sọdún ẹ bá ń kí ẹ bá ká bẹ̀kẹ́ mi ọwọ́ ọmọ mi sọdún ẹ bá ń kí. Ire lónìí o kí mo tún dé mo fẹ́ láhùn èmi mo tún ti dé bí mo fẹ́ láhùn orí mi àfirè ní lọ́jọ́ gbogbo. Happy birthday to you o. Àfọláṣadé Àmínátù Àbẹ̀kẹ́ tí sọjọ́ bí lórí mo ní kó ní jẹ́ òpẹ́lẹ́ ayé ọmọ gíní ọmọ kú ọdún òkú yèdùnmọ́ pọ́dún ayọ̀ ló mọ̀ ọba wọn sí lágbára ọlọ́run ọba ọmọ ọlọ́jọ́ bí onímọ̀ ní ọmọ gbówó ẹnu mi torí rẹ mo ṣe wá bí ìjì lèmi mọ̀ jí nínú ilé bàbá mi mẹ́bí ìyá rẹ àti gbogbo ọmọ ìyá rẹ bíi lọ́pọ̀ mi sórí ìyàgò Àbẹ̀kẹ́ wúrà rẹ ló pọ́ mọ́ ẹni lọ́lá ní líláyé o. Ó pọ́ mọ́ borí ó já sọlọ ó pọ́ mọ́ lọ́lá ó pọ́ mọ́ lọ́lá ó ní ṣe bọ́mọ̀ làbá kẹ́mi bọ́mọ̀ làbá gẹ̀ o. Àfọláṣadé ìyá rẹ pẹ̀rù kí mo ti mọ̀ wípé ọmọ ẹni làṣẹ ìdẹ́nilẹ́yìn wá ọ̀la abiyamọ agbọ̀dágbọ̀ ọ̀rọ̀ pọmọpọmọ ẹni ní wọlédè ní tààkò ó bá sí nílé ó pẹ̀rù kí o mọ̀ pé bá a bá bú ní tààkò bá gbọ́ pọ́mọ ẹni ní sọ fún ni Àmínátù mo kórè àjò òdìrú ọba mi alárò bí àjò òdìgbà fáwọn òbí tó sọ lọ́kọ̀ ẹ̀ wá sílé ayé mo lò wá ní báwọn nọjà wérewére Àbẹ̀kẹ́ ò ní báwọn nọjà wàràwàrà gúnugún kì í kúléwé ọmọ gíní wàá dàgbà wàá darúgbó lágbára ọba mi àtàrà bí àgógó ikú ní bá wá bẹ lóde àsìmọ̀yà fún ọ Àmínátù àrùn ní bá bẹ lóde àmọ̀yà fún ọ mẹ́gbọ́dọ̀ òjòkó ní ìṣòwò kó má lè nọ́jà kókó lárọ́ tán lé ọba mi alárò bí òní jẹ́ òfa ìsọ̀lùgbà Àbẹ̀kẹ́ mo pé dùmàrí àjò mọ́ lẹ́kùn sí nínú ọgbọ́n ọba mi alárò bí àjò mọ́ lẹ́kùn sí nínú òye àti àìtètè ní ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára ọba mi àtàrà bí àgógó Àfọláṣadé gbogbo àwọn ọmọ ìyá rẹ pátápátá Aisha Mujidatu Aliamini àti Asmahu náà pé máa bá wọn kí ọ ní gbèdégbè ẹjọ́ wọn pọ́dún ayọ̀ ló mọ̀ ṣe wọ́n lò ní sọdún ìbànújẹ́ lágbára ọba mi àtàrà bí àgógó ọmọ ọ̀gíní mo ló yájá máa relé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ Àbẹ̀kẹ́ ilé ọmọ Ìjẹ̀ṣà abẹ ní ọmọ olóbì tó pọ̀ Àfọláṣadé ilé ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ tìrìwọ́ Àbẹ̀kẹ́ ilé ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ Àmínátù ò mọ̀ pé obì tó bá fẹ́ tẹni àwọ̀ sáfù ẹni èyí tí ò bá fẹ́ tẹni àwọ̀ sínú igbó bẹ́ẹ̀ rọ̀kọ̀ búburú àárọ̀ òmùjẹ nínú ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ ilé ọmọ wa ọmọ ẹkùn mẹbí kékeré ọwọ́ ò gbọ́dọ̀ mú kọ́yọ́gán Ìjẹ̀ṣà kó o ti gbọ́dọ̀ jọ́ka bàbá bèbí wọ́n wá níbí yọba mọ̀ níbí tí kódà bí èjì kúrò lọ bèbí wọ́n ní àlọ́rẹ̀ fún wọn ní Ìjẹ̀ṣà jẹ́ nínú ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ ọmọ Ìjẹ̀ṣà abẹ ní ọmọ eléri òbòkun mo ní ọmọ ọgbọ́n bí mo ṣe ń bẹ̀ kó kí àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ ọmọ ọ̀gíní ò mọ̀ pé ìrà àwọn bàbá rẹ ò ní kì í sáná mẹbí inú ilé rẹ rú ọwá tí ń múná roko Àfọláṣadé torí pà kí wá nílé bàbá ká má ní tìyà mo ló yá jẹ́ tún bẹ́ẹ̀ nílùú Ẹ̀gbá nínú ilé àwọn yeye rẹ tó bí ọlọ́mọ ìlú ọmọ Ẹ̀gbá mọ̀ lísà bí agbóngbò àkàlà Àbẹ̀kẹ́ ò mọ̀ pé ọmọ eríjogún ọlá ni wọ́n kó kìran àwọn yeye rẹ tó bí ọlọ́mọ ilé ọmọ lákèsì ọmọ agbójú lọ́wọ́ ogun mẹ́bí wọn lọ́mọ agẹ́sí bàbà ara àké májò ọmọ àjọgbẹrú májò gbẹ̀kọ́ mẹ́bí torí rúpẹ́rú ní sí ni ẹ̀kọ́ kì í sì ní ọlúlulẹ̀ àwọn yeye rẹ tó bí ọlọ́mọ Àfọláṣadé ilé ọmọ òru là ń ṣèkà Àmínátù ò mọ̀ pé bẹ́ẹ̀yọ̀ bá ṣèkà lọ́sọ̀lẹ́gbà lákè olúwa rẹ̀ onífarare lọ ilé ọmọ Ẹ̀gbá mọ̀ lísà bí ọmọ orò lọ́tà lákèjọ bí ọmọ sẹ́tìmù mí kan mẹ́bí wọn lọ́mọ orò tí ń dè wọn lọ́mọ orò tí ń yọ̀ ọmọ ọ̀gíní ilé ọmọ yọ́mù lòrò kẹ́lu ní àwọn yeye rẹ tó bí ọlọ́mọ Àfọláṣadé mo pàṣẹ yìí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí lágbára ọlọ́run ọba happy birthday to you o.